Ọlọ́run tí n bá fi kún tí n bá yọkù tí n bá fi parọ́ ó kèmí àti Allahu akbar. ìgbà tí mo ń jagun lọ ní Mọ̀dákẹ́kẹ́ tógun gbóná. ṣé ọ̀rọ̀ tó lè lọ níta gbangba ni. dáadáa tọ́ tí ogun gbóná torí ẹ̀yẹ tí ń wò yín lọ́wọ́ báyìí wọ́n lé ní 1000 yẹn o. mo ń jagun lọ ní Mọ̀dákẹ́kẹ́ tí ogun gbóná kí ni mo sọ fún yàrá tí ogun gbóná wọ́n ń pè mí kan ní akarabata ní Mọ̀dákẹ́kẹ́ àwọn ọmọ Mọ̀dákẹ́kẹ́ tí wọ́n program pé confam wọ́n ń pè mí kan ní AP wèrè kan wá dúró ń bẹ̀ orúgbá lórí àwọn Mọ̀dákẹ́kẹ́ wá sọ pé ó ń gbé ẹbọ bọ̀ ní gbòòrò Mọ̀dákẹ́kẹ́ ó wá fèsì Mọ̀dákẹ́kẹ́ ó ń rìn bọ̀ ẹnìkan bá sọ pé bọ̀bọ̀ tí wọ́n fi ẹbọ yẹn rán ló ń gbẹ́bọ ẹbọ yẹn gbogbo Mọ̀dákẹ́kẹ́ bá rẹ̀ sí yin ìbọn sí pápá pàdàdàdà pópó pápá wọn náà lọ gbé Sunday Igboho wá ní wọ́n gbé mi dé ọ̀kadà mọ́mọ́gùn má gbé ọ̀kadà mi dé gíìmù tí ń bọ́lẹ̀ lórí ọ̀kadà jìgà tí mo ń nà ẹbọn sí tàtà ọba mọ̀nà ilé ìdíra ó dira pé mo tún gbé súnmọ́ kàkà kọba mo tún ní àyè ń bọ̀ yàwọn àti gbé súnmọ́ closage láwà tátátátá mo ní àwọn ìbọn sí mọ́síkò gbogbo ẹ̀yẹn dúró dáwọ̀ bọ́ dúró ẹjọ́ lọ mú láàyè gbogbo ogun tó bá rí kó ní lónìí tó tú Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí pé gbólóhùn wá mọ́fọ̀ bọ́nú báwọn ìyá mi ń bọ̀ ní ẹ má pè lónìí bá bẹ̀rẹ̀ sí pé fún amárìn lọ bí mo ṣe ń rìn lọ yẹn àwọn fẹ́ yìnbọn sí mi náà tátátá mo fẹ́ pàdé bọ̀bọ̀ yẹn nígbà tí ń pàdé àṣewèrè. Inna lillahi. tí n bù sọ ní yìnyín mọ́ wèrè rẹ̀. ẹni tẹ́ gbogbo yín ti yìnbọn sí látà. zombi bá mi wá bá mo dọ́dọ̀ àyẹn wèrè nígbà tá a tún àkísà. Allahu akbar. wèrè gidi wèrè yẹn bẹ Mọ̀dákẹ́kẹ́ la wèrè gidi. Allahu akbar. Ọlọ́run wa bá mi pé sọ gbogbo ogun tá a dé mọ́ra yìí àsọlọ́n kò fún wa ní. ẹ gbọ́dọ̀ lọ́wọ́ wí ni Ọlọ́run ní kullan yusibana illa ma kataba Allahu lana wa maulana wa ala Allah falyatawakkalul mutawakkil. Ọlọ́run lé mi Ọlọ́run kullan yusibana illa ma kataba Allahu lana wa maulana. Ọlọ́run ní nǹkan kan ò lè ṣẹlẹ̀ sẹ́dá àfi tọ́lọ́run bá kọ. wàláì mo tí mo ń bẹ tí mo ń lọ yẹ o wèrè yẹn ìbọn ọba àwa lọ mo wá mú láàyè dé nígbà tí mo wá mú gbogbo àwa rí pé wèrè ni ẹ̀rọ Ọlọ́run bà mí. Allah. mo wá délé mo wá jókòó pé Ọlọ́mọ tóbi lọ́ba o. ọba tó bò háyà. so gbogbo gbàdí mi gbogbo olóńdè mi tí mo dè mọ́ra yìí so Ọlọ́run ló ń dáàbò bò mí sá. àṣé kò nítumọ̀. àṣé kò nítumọ̀ kankan wájú Ọlọ́run. ti gbọ́ kò nítumọ̀. kò nítumọ̀ kankan àṣọlọ́ ń pòye fún wa ni. àìgbà sílámù yín lálẹ́ ìlísẹ̀ kàfẹ́ ṣe tó wù í fúgbà díẹ̀ náà ni kò nítumọ̀ Ọlọ́run ní dáàbò bò yín. ẹni sùúrù la kò ní mo ní àṣẹ kò ní túmọ̀. kò ní túmọ̀. Allahu akbar. wọ́n sọ fún yàrá mi lọ́wọ́ pé nǹkan bá báyìí lọ ṣẹlẹ̀ o mo fi ìyìnbọn kankan mọ́ àbẹ́sọ̀ yìí gbogbo ẹ̀ mọ́ tí mo ìbọn mọ́ ń jọ ẹ̀. ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tẹ́ sọ yìí o. mo kàn padà lọ nítorí orí mi òtútù mú mi ọ̀rá mi wú pé. wèrè lọ́lọ́run dáàbò bò báyìí. wèrè gbogbo ara ẹ̀ látúkò sí òka kékeré báyìí lára ẹ̀. Ọlọ́run ṣe wá sí ìjọ yẹn. máa wò pé àsọlọ́run sọ fún wa pé ẹ̀yin bíbù yìí èmi mọ̀ ń dáàbò bò yìí o èmi Ọlọ́run ni mọ̀ ń dáàbò bò yìí o gbogbo tẹ́ ẹ sọ mọ́ra yìí kò ní ìtumọ̀ àwọn tó bàbá kan bá Mọ̀dákẹ́kẹ́ wọ́n ń pè ní Mọ̀dákẹ́kẹ́ ó lóògùn bí wèrè nígbà tí mo gbé ọmọ àràbà ńkọ́ ọmọ àràbà fẹ̀ yẹ́lò nígbà tí mo fi bọ́n gbé ókè mo sọ́dà ara ní pẹ̀lú gbogbo ìgbà lójú ogun tí mo ń dún lọ́wọ́ lójú ogun face to face ẹ wọ Ọlọ́run àwa yìnbọn sí wèrè tì wèrè ìbọn ọ̀dẹ̀rán. Allahu akbar. Ọlọ́run ló wí dẹ̀ pé bóun ọba ṣe tán láti fi nǹkan burú kan yàn. sí nǹkan kan tí ó ṣe yàn. illa ma kataballahu lana Ọlọ́run ní nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí ìdàfẹ́ tó ń bá kọ mẹ́dà. gbogbo báwa náà ti bá. bẹ́ẹ̀ náà ṣe wá jẹ́lé ní gbogbo tí mo jẹ́ yìí ó ní di kéèyàn bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀ o bàbá mi lóògùn bí sẹpẹ́ndẹ́ nìkan kan ọmọdé jáde láyé. ẹ sì ní tọrọ jẹ gbẹ̀yìn. àmì Ọlọ́run bàbá. ẹ bá wa sí amínà fún wa ẹ ní tọrọ jẹ gbẹ̀yìn Ọlọ́run rẹ̀ wájú Ọlọ́run èyí tó wá jóore jù tọ́lọ́ máa fi jí kí ẹ̀dá Ọlọ́run bá wa fi jí kí ìgbàgbọ́ Ọlọ́run ni pé ẹni tí bàbá sọ pé ó ní adìyẹ tí ó kọ àṣà ò ní gbé lóró mọ́ àwọn kan ń bẹ tá a ti kọ pé kì í ṣe Nàìjíríà bí láti mọ̀ wọ́n pé ìlú èbó lẹ́ ti mọ́ra o bẹ́ẹ̀ bá lọ ìlú èbó lọ mọ̀ wọ́n àjẹ́ kankan ò ní pa yín bí wọ́n ń ṣàgùn kò lè ràn yín ẹ ti understand so Ọlọ́run ọba nìkan lọ́ba aláàbò òun lọ́ba tó létò. àwọn èèyàn ń send message pa àwọn